káre o bàbá mi, ẹ̀yin lọlátúnbọ̀sún, ọlánìpẹ̀kun, àmọ́ ọmọ ọmọlé, ọmọlé àmúgbangba bíi ẹkùn, iṣẹ́ òpéré lẹ́yìn, ó fàdápá yín àgbẹ̀, ọmọ ọmọlé ìyáyọ̀, abilékere lẹ́nu odi, abẹ́rẹ́dẹ́ péré mu níjẹ̀ṣà, ẹ̀yin lọmọ onílé àbárọ̀ tán, ẹ̀yin lọmọ òlọ́ṣọmọ́dìgbàdá lọ́wọ́ ọmọ ojo, ẹ̀yin náà lọmọ ìjẹ̀ṣà, ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀kà, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ẹ̀yin náà lọmọ ọlọ́fàmọ́jọ, ìyẹ̀rú ọ̀kín, ìyẹ̀rú re, ìyẹ̀rú ọ̀kín ọmọ ọlọ́fàmọ́jọ, àbíṣùjọ orúkọ, ìjàkadì kátàkìtì lóru ọ̀fà, ọmọ jàkànjàkàn tí wọ́n ń jà lọ́fà nílé ọlálọ́mí, ó ṣojú ebè, ó ṣojú poro, kìbá ṣojú olóko kìbá làwọn, ọmọ pínre, ọmọ láàre, ikán ò gbọ́dọ̀ jùkàn, tí kan bá jùkàn, ẹ̀rù lẹ kó wọn lóró,